àmọ́ nǹkan tí mílíọ̀nù ó mọ̀ ṣe nínú nǹkan ayé nǹkan kékeré ni ẹ̀rákùn sáwà nìkan làdánwò bẹ́ẹ̀ kàn year 2003 táwà láàlọ Mọ́kà ìṣẹ́ náà ń pariwo pé odidi chicken 2 riyal 2 riyal 2 riyal wọ́n wá ń sọ fún wa pé láti bí 20 ọdún kò yí padà ẹ̀yìn kọ́rẹ́ntà alájì ní so ti kò ní 2 riyal ní ọ̀pọ̀lọpọ̀ shop tẹ́ bá débẹ̀ wọ́n ní gbogbo tó wà ńbẹ̀ 10 riyal básìkò òrùn bá sì tó yóò filẹ̀ kúnlẹ̀ yóò jáde lọ kírun ẹ wo Nàìjíríà nísìn àdísì Ànábì wa Muhammad nínú àkọọ́lẹ̀ rẹ̀ Ànábì ní hajju qabla an la tahujju ẹ gbìyànjú gbogbo ẹni tó bá ní opportunity àti lọ Mọ́kà àsìkò kó padà délé ayé tẹ́ ẹ bá fẹ́ lọ wàláhì nílé lọ ẹ sọ fún mi 5 million 6 million ń bó mo ti rí ìmọ́mù wa lọ́fà ó ní bọ́n máa ń fi ọ́ṣì ẹ̀ pé wọ́n rán ọlọ Mọ́kà ni sọ pé orí igbú ti ẹ̀wọ̀n rọ̀ lọ sẹ́wọ̀n wàláhì bọ́n bá rán èèyàn lọ Mọ́kà ní ìsìn kó yá lọ kó lọ́lọ́run ṣe èmi náà rán páládà láàjì ẹlẹ́ẹ̀kejì yusallitu Allahu alayhim sultanan ja'ira tẹ́ bá di pé ẹ bá débi wípé ẹ̀ ń sá fún kéwú ẹ̀ ń sá fún ìjà àfà ẹ̀ sì ń sá fún àfà yusallitu alaykum sultanan ja'ira ẹni tí ó máa jẹ́ olórí yín nínú ayé bẹ́ẹ̀ ń bá sunkún báyìí kò ní mọ̀ pé ń sunkún kò sì ní rí yín kò ní rí tí ń rò yóò máa bá ti ẹ̀ lọ ní Allahu Akbar èyí tó báyàn nínú jẹ́ jù wọ́n náà ni pé yakharujuna mina dunya bila iman àwọn èèyàn tí ó máa bẹ nínú nǹkan yẹn ayé ọ̀pọ̀lọpọ̀ ni ó máa kú láyé tẹ́ bá wá wẹ́sìn Ọlọ́run lára rẹ̀ ẹ̀ ní rí adúpẹ́ fọ́lọ́run níbi tó káwa mọ́yìn pẹ̀lú bàbá wo lóríire yìí lásìkò yìí wòlí Ọlọ́run kan wòlí àgbà ni àwọn sá fún ayé débi tí yàn ń sá fáyé dé àwọn wòlí ìzàmánì wá kí ọ̀rọ̀ bá di pé ìwọ lọ jù mí lọ èmi mo jù ọ lọ wòlí tí ń sá fáyé wòlí tí ń bẹnú ayé ó wá kí bó ṣe ń dé pọ́n bàbá wa ìṣeéṣe náà ni pé ẹni tó fẹ́ràn Muhammad ló wá mi wáyìí tí ń wò pé lẹ́ni tí mi ò mọ̀ rí kò rí mi rí bó ló ṣe mọ̀ pé mo fẹ́ràn Muhammad ẹ̀yìn ń bá Ànábì dáadáa ṣẹ́rí pé bó ṣe ṣẹlẹ̀ nu wòlíì tó ráyé sá nígbà tí ń bọ̀ láti ibi tí ń bọ̀ tó parí iṣẹ́ rẹ̀ tán ẹjá mọ́ kí bàbá wa Ifá bàbá lò odidi ọdún 7 níbi tí wọ́n ti lọ lò wọ́n sì padà sáàrin wa wọ́n sì ń tún rí lò wọ́n ṣe ń lò yìí náà kò sì dàrú mo sọ fún wa mo ní nǹkan 6 láṣírí wọn wọ́n náà ni ọ̀sọ́ wọ́n náà ni ọ̀sọ́ mọ́dá wọn ló ń jàre ẹni tí bí wọ́n sọ wípé ákàrà mọ́kànláwò ẹsáfẹ́sẹ̀ lẹ́wà wá síbi ahéré ń bí tí náà wọ́n sọ wípé ṣé bí wọ́n náà ń gbé àárín èèyàn ó sì débí mo sì ń rí mọ́lẹ̀ lára rẹ̀ ọ̀sá dàlẹ́ìlù débi pé dàlẹ́ìlù jáde lára rẹ̀ ó ké kùránì jáde lára rẹ̀ nínú ayé tàwà yìí torí kí mọ́lẹ̀ tèmi kó mọ́ parẹ́ ẹni mo ṣe dénú ahoro yìí ìní wọ́n dúró sí ọ̀sì lè jẹ́wò ní ìgbẹ̀ bàbá in ti ń já padà sí ibú Ọlọ́run ní fi kàn yín mo ní láàrọ̀ òjé bàbá
mẹ́fà ni ẹni tí ó láàárọ̀ tí ó lọ́sàn tí ó sì lálẹ́ yóò ní nǹkan mẹ́fà torí pé bí èèyàn bá ní nǹkan mẹ́fà tó bá dáa láàárọ̀ yóò dáa lọ́sàn yóò sì dáa lálẹ́